agbọ yin sa. Okay sir, ẹ ka lẹ o. Lori ọrọ ọgbọ yin fẹ sọ diẹ nipa ẹ. Ẹ ma sọ gbogbo ọrọ ẹda bi mo fun yin mo ibi ti kun. Ọrọ ẹda bi kò sí bá a ti lè ṣe ibolo tí ò ní rùn bẹ́ẹ̀ òun lọrọ ẹ because podcast àjọ lọ ní Sule Abiola ọrọ sunna náà fi kọ wa mbẹ. So sunna tẹ ni wọn kọ wa láti ilẹ̀ tẹ bá ti wọlé títí tẹ fi parí àmọ́ bí ọ̀rọ̀ ẹ tiẹ̀ ti wá já sí yìí ọ̀kan ya gbogbo àwọn ọmọ podcast Sule Abiola lẹ́nu látàrí pé èsì tí wọ́n gbélé wa lọ́wọ́ níbi tá a ti lọ kẹ́kọ̀ọ́ òun ni sákìlù ń ṣe. Tí wọ́n dẹ̀ mọ́ pé ìbànújẹ́ ló ń jẹ́ fún gbogbo tí ń jẹ́ podcast Sule Abiola lápapọ̀. Àmọ́ tí òjò kọ́rọ̀ ẹ jọ ọ̀pọ̀lọpọ̀ lójú ni pé ìgbà tó dé sí podcast. À ń gbọ́ yín sá o. Ó jẹ́ kí a ti kó nǹkan púpọ̀ jọ tí a ní rí kùdìẹ̀kudìẹ̀ kankan bẹ́ẹ̀ jẹ́ pé àwọn àfa wa tán kọ́ wa púpọ̀ nù wọn àwọn onísùnà ni wọn. Àmọ́ kò sí bá a ṣe ṣe tá a ní rí àwọn àsáwọ̀ àfa kọ̀ọ̀kan nínú wọn. Náà sákìlù dúró sọ́dọ̀ ustaz kan tá à ń pè ní ustaz Yiza Ọfẹ. Ustaz tá à ń sọ yìí òun ni kọ́ wa ní Hadab. Àmọ́ òun ò fi tára ṣe sunna. Àwọn tá àwọn aláǹjò kan à ń lórí èèyàn kọ́lá tá a bá wà ní class. Tó bá ti wọ class ńgbà yẹn kàn ní wo ẹ̀yin ọmọ ẹ̀ pàdédàdé. Ta ni ọ̀dọ̀ bá mi jẹ́ ewé kíní kan wá. Ìwọ jẹ́ nǹkan yín lógun ni tó òun máa ń sábà kọ wà nìyẹn. Tí ò sí fáídà kan ó sì lè nǹkan mọ nínú lecture rẹ̀ tá a fi parí odidi 45 minutes. So ọ̀dọ̀ rẹ̀ ní sákìlù gbé tí sákìlù bá ń gbọ́ kọ́ máa gbọ́ mi. Kọ́ dẹ̀ gẹ́gẹ́ bí ṣe máa ń sọ pé debunk ẹ̀ òun náà jáde lọ́la ó sọ pé irọ́ ni. Òun àti Abdulateef àti Abab Lakim Abdulwahab pápá. Abab Lakim Wahab yẹn ń sínú ẹ̀ àmọ́ òun àti Abdulateef yẹn ni set. Àwa sínú àwọn kó fi lè mọ̀ pé ẹni tí ń pè ẹni tó mọ òun dáadáa ni. Kò sí kankan tó ń ṣe ní wọ́n káàsì ju wípé ẹ lọ jẹ́ ewé kan wá ẹ lọ ṣe kinní kan wá òun àti ustaz Isa yìí. Mọ́kàsì tá à ń sọ yìí tẹ́ ẹ bá fàtẹ̀sùbá tó kéré jù nínú skul tí mùdírù wa bá rí wa Dr. Hidir Mustapha yóò nìkan gbé ọmọ tó fàtẹ̀sùbá nínú skul yẹn á nìkan gbé jáde ní assembly wádé nà. Kẹ́fí ni mọ̀ pé wọ́n á gba anything tó bá jẹ́ bídíà láàyè nínú mọ́kàsì yẹn. Àmọ́ bíi tí àwọn tó ti lọ rí ti wọ̀n yìí òun ni wípé ustaz Isa tá à ń sọ Yomi Abẹ́kúta ni. Òun àti àbúrò ẹ̀ ustaz Komorudin yẹn ni vice principal ustaz Isa jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Àwọn méjèèjì Yomi Abẹ́kúta ni wọ́n. Ẹni tó jẹ́ mùdírù wa Dr. Hidir Mustapha àwọn jẹ́ ọmọ ọlọ́rin àgbájì. Láti àgbájì wọ́n ti wá. Wọ́n máa ń lo opportunity wípé ọmọ Abẹ́kúta làwọn. Ọmọ Abẹ́kúta dẹ̀ ni Abiola tó ní skul. So mùdírù yìí ò lè ṣe kankan fáwọn kò lè dá wọn dúró kò lè lé àwọn. Nítorí jẹ́ kí ààyè gbà wọ́n nínú ilé ní kí wà nìyẹn. Àmọ́ tí mùdírù dẹ̀ máa ń jẹ́ kó yé wọn pé gbogbo nǹkan tó ń ṣe yìí kò sọ́nà ń bẹ̀. Minority ni wọ́n nínú iléèwé nínú skul wa. Wọn lérò lẹ́yìn púpọ̀. Àwa tá à ń tẹ̀lé sunna la pọ̀ jù. Nítorí gbélé wa lọ́wọ́ kódà tó fi mọ́ tíra tá à ń lò nínú skul. A lo tíra Nàìjíríà kankan kò sí slabos Nàìjíríà kankan bẹ́ẹ̀. Mísẹ́ wa náà ti kàkà tó. Mo sì mọ kéwu tó. Ó ti jẹ́ pé òun lọ kọ́ àwọn àpalapọ̀ afọ́ àwa tó fi lọ Sàúdí tó fi dé. A lo tíra ṣé wàá dàm kankan. Mùkọ́rà gbogbo tíra tá à ń lò. Mo sì lè nǹkan mọ̀. Kí ọmọ Sùnlé Àkà kó pè sórí program kọjá mi. Àwọn dẹnu wọ́n fún wa ní tíra tá a lò. Tá a fi tẹ́ bá ti wọ kíláàsì kan. Sùnlé Àkà ni ó pè mọ́kàsì ni ó pè ní ó pèbáyé tíra yẹn fún wa. Tẹ́ bá ti fẹ́ kún kíláàsì yẹn ẹ kò kalẹ̀. Àwọn tó ń bọ̀ ó tún gba tíra yẹn. Wọ́n dẹ̀ kọ́ North Force ti gbogbo tíra yẹn. Tó fi jẹ́ pé gbogbo tíra wọn slabos tí Sàúdí bá change slabos di skul wọn lé ni. Skul leader Abiola náà sọ yìí á change slabos wa immediately. So sunna náà fi kọ́ wa. Àmọ́ gbogbo bí tóun ti rí tiẹ̀ yìí ó yẹ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé kí ló dé ìtún wọn fi pọ̀ wọ omi sunna tó fi pọ̀ wa sákìlù ọ̀tẹ̀lé. Tó dẹ̀ ń jẹ́ bàtún jẹ́ fún gbogbo wa. Ustaz Isa táwọn á sọ yìí ó padà tó fi ojú olóore rẹ̀ gún gíní. Ó sì lè jẹ́ pé tí ẹ bá irun ọ̀ máa parọ́ fún ọ̀nà ẹ̀ ni kò sí bó ṣe lè hùn kó gbọ́n. Jàmbá tà fún jàmbá ni. Ìgbà tó parí ní
bi nse 419 ka kiri won pe won ati sasisa yi ni program kan won ti ri change die lowo won pe won meji program ustaz yen won so fun ni publicly pe ah sakiru e mo ni ko ni gbogbo eleyi to nse yi o 419 to nse ka kiri mi oko e o ijo to lo pa ba mu e won so pe won ni afa kan o e to dija laarin won ati ustaz yen ni e but the kill ustaz yen ma titi to fi ku Nigeria more wa won ri ji ko kan ni wan pe sake sika o mu mi afa yi o gbodo re o di odun mejo to fi pari market o bi elu pe ko e ku si bayi fun o ye ku ti e ma fi ton won ba to lo fun oko mo bi sanu e ni se wan pe ustaz won se jo nkira won leko kan sin amo ko fi ola mo ni o lo fa ki o to o le wa nbe odun mejo lo fi gbe be to odun mejo lo fi gbe be ile ba te lohun ko la be buda won ni estate gan won ni kini kan ki sa ki ro ko jade lo la ko so pe iro mo pa ile to koko to ku Nigeria na lori no pe to lohun ko le kan ni okan lo mo yabi japujaku lo mo to pe re ile e lo ti lo vet lo lo je la ti be lo se tun konsin o de nko mo ta mo ti kan se be to je pe to won ba de ohun o ma ko ohun o ma de si be ke se pe o ni owo kan abun ni ola kan abun ni kankan ko wa na ina lo de to fi ku Nigeria to we for one na lo se so se London na South America to si lo na amali lo gbe lo South America e se po lo si se o gbe amali lo won ati miskini jab jab kan don ku la won kiri amali ke se la ye to pe la amali fun amali yen na pe ni amali ni pe won to si jalabi won upgrade ye won wa pe ra won ni abu jalabi mo o tun wa pe ni amali won jo se lo si America ngba yen so ohun lo gbe ku Nigeria ke se boya won lo ma mu mugu la America ohun lo ma lo mu mugu la America ohun lo wa ja ti je la ma bu customer fufu la mo fa ru ohun lo ma da bi agent fun ni America to gbe lo di America ti e so ibi ti gbo lohun jala bi ti jade ohun ni gba to so pe jalaba e ka fa ni je be e mo pe awon omo igboro na ma nlo slag ka ba ni amo ti mu si lori ibi ta mo le kewu na ti mu slang jalaba jalaba mo ti fa mo ti fa o si di jalabi won fa yen ni pe amo ti ni customer mo ti ni customer tutun ibi to ti de ni yen ki pe ya jalabi yen wa ninu efin nga ta wa le kewu ta wa ni ai bolo la ni amo ti ya to ti jalaba re mo ti fa mo ti gbe mola se pa won eyin awon me gboro ko na mo to wa ni mo ti gbe mola mo ti gbe mola yen ni won wa wo pe lava o lo ba dede mo ti gbe mola mu na fi wa wo ba na pe jalabi jalaba ta fa kan ka gbe yen mola o papo mola won ibi to ti ma so ni mo gun mi ni ibi to won ti gbe jalaba wole niyan pe mo pa mo gbe mola jalaba yen lo wa ton gbo to fi wa di jalabi awon ta ba fe pe won la ni awon ni jalabi nu awon jalaba awon ni jalabi won gbe mola won ti gbe won mola so tun ma ti gbogbo en to ba lohun lo se jalabi lodo awon ni jalabi won mugun ni won gbe mara ni o gbogbo to ba ti lodo won mugun ni won gbe mara ni ibi ti oro yen ti jade ni e ri pe afal kutubun be lo pe kini ta ba ni ka wo gan jalaba yen o ba jalabi mo awon mejeje ojo la won ko lopo olopo slang ni ta mu pata wa ni kewu awon ta ba fe so awon lara kokan awon ma wo ta ile lara o lo ba oro ta fe so yi mu agbigba ti yan ba ko ede bene ehe bi ge mo amu mo ti salaba e mo ti se kini ke a ma gba awon slang la ba awon no fe mo tu si slang yo ba si lara wa ibi ti jalaba ni yole ni e bene to sakiru oni ko ni ko oni kuri keke nigba to si wa ma gadi na inji we wo ni a n pe kini ka mo ni o n gbegun o n gbegun o n jiwe wo o gbegun ni from lati bire tetadiri re to fi pari sanawi o gbe certificate resort yi re jade to fi pari sanawi ojo bi igba ti fun won ro ohun ati e ma won mo kan pe pa akura re jade inu mercadi kore ku omi eyin to le kewu mo fe ni ke wo akiyesi kan pelu sakiru eyin to so pe e kewu ki a ti gbo e kewu oda agba be a o tete wa lorun e wo pronunciation arabic yin ti fi sakiru to lodun mejo pelu eyin to so pe lodun kan ma wo pe ile to lo university to lo si to eyin te eyin o program e don ni odun kan lelu okay a ti gbo odun kan lelu atun to lo odun mejo disgrace lo je fun gbogbo osun ni abiola wallahi
ni abi ona awon makasi agege gan won beru won ni bi pe ah imara won eleyi won e tan ba wa nibo ni fasiru ti wa lo to ti wa lo yo olodun patapata amo lo re ojo mi lo nigba ta wa makas na ke du oni le class ni a je we kiri a nje gbo kiri a we ri eku ori eye niga ni fasiru man se amo doju ti gbogbo wa ti mo de nigba ko pe gbogbo omo makas le abi ola na gbogbo won patapata what you call your mama car? Mama, but you want to go on school. So not be on the position for Samula. There's about to get it about one life. One day, you will pay on one who can be close. There's about to get you. All of us have a very city. Two months, no man, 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 ona ti ohun ri oba gun ta ba ta ba di di pe ramadan bi a bi 1 month wa ku gugu awa ta ba mo pe a ni ohun jade emi na ti jade lai mo igbari wa ku gugu a jade so oya wa test ti wa wo iwo ka quran iwo ka eleyi eni to ohun re dunju wa la o le je pe ohun ko ni oja na si because ta ba ti wo kire ta ba wo maharaja ti oro pe ta ba di pele yo qualify ni jana si o oro po o ni ohun ko o gugu na da ta ti markaz ni e o eni to lohun ju na jana si markaz iba ma je ba ma wo party ani kesa awon lo lo be na ni irun to ko mo pe irun o mo sa ti dun ni irun ta ba fe pe irun eni to ba mo irun pe dada ti o ti pe ni o fa after ta ara card ni o wa fa ni 7 ara card ohun ni wo ni o ni ko pe irun o ba je ko ohun ko lo mu e doju ohun na ni o pe irun to bo ni to akiru ti wa ni dada to de yi emi mo pe yin ni ale jo ni dale je ta mo ni mo ni oro ti mo fe so lo po oro saaju de ni ke pe yin pada okay okay say yes ore mi dada ti ba ngo mi o ni mo fe fun lata net se mo fe da ori erubu ni ore mi dada ni ni marka ah ah ore mi dada ni dada mo senior already ore mi dada mo senior awon na tele wa emi ata fa bla kimi e wa a blo le mo ja ti die ni e toto olohun amu gbogbo ti se yi o ya gbogbo wa lenu o si beru olohun o beru pe nkan gbele wa lowo ko nun je ise ma gbele wa ko lo nun je yi o gbogbo ta ba de se laye wallahi a ja gbogbo olohun to ba tori pe kaye le gbo ohun abi kaye le ma wo ohun abi kaye le ma ka ka le ma bukata ohun o ran ti pe jo kan bo ti ku wa to olohun be ni won de be lowo pe se nkan ko ni ke wure wallahi ta ko sa ti lu ko ni lo wallahi alazim markas sunna oni tun to markas na lo to bua na dem party dem gugu bi tawa mo lo won ti wa ri gugu jaku jaku tin so yi mo diru wo ti fa yi barada ada mo lo ti ri gugu eleyi ko beru olohun ko beru ati botan eyin to ka pa lu kan le lo yi e bodu kan yin lo la pa yi ma ko la wa dalla ke ti pe ki kan po ni kekini o kere ngba mi ko si sanfani fun yen ju o beta ko po ko ma wulo lo won lo dun kan ni ati gbo dun kan ni apo dun kan yin o la pa o si wulo aye se sanfani lori e wallahi ati ngba pe mi emi si program yin jokan o o emi kan pe ni wallahi mi o se ni mo ke to mo lo invest to mo ti gbogbo e to emi o tun mi si program yin ma gbadun e ilo ni mo wa emi ati wife mi a jo joko lori bed a wo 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 ko da ti tun mo le ta fa yi mo ko ni ma nda kun bo fe a ajo wo ti ti ni kori o e ko mo mi te nko wa e o gun yan ni o se kini gan ni e ba fa eni kan lo soro le kan pe eni ti o gun yan te gbo wa ti eni o o e gbo wa ti o gun yan ko ba pe e gun na ni o je ke ri ni pe kan ma gun yin so won o se da won na ni kan to tutu to tu da won kan to gbona besides awon kan ba tutu oda awon kan tu oda e wa ba la awon le yin ni suru awon anabi muhammad sallallahu alaihi wasallam won ni suru ibrahim ni suru oda mu sa ko to ni suru ni aha ti eyan ba ye wa to ba lu hun ya were ohun ye ori ohun yi olorun wa gbe lomi na dide to kun furu ju ti e lo e ma ba wa kan won ko won po nbe na lo rin oro won ti su wa o o ama kan pe ni aliagan ati alaji olohun oyin won pariwo lori radio ni gbogbo gba wallahi won tori eyi pada won wa po be ustaz jabatani lo ni ohun na paru won je ni were lohun ni
àmọ́ bí tọ́lọ̀ ti mú wọn tọ́ fi pè wọ́n níwèrè ni pé kò sí kankanu wọn tó lè fi bá fi gbàgbà tábà ní lágbára ni yóò sọ wọn nù ọgbọ́n lágbà wa dáadáa ibi tọ́ gbàtẹ́ ẹ̀ma ẹni báyé bá sì ti lé tí wọn bá rí mú wọn náà ń pè níwèrè wọn ni wọn ni ẹ má da lóhùn wọn fi gbogbo àfa lọ níjọ gbogbo àfa lọ ni wọn bá ti mú náà kọta ogún ìlú gbogbo wọn. Oni gbé sí làpẹ orí tí bá ti sọ pé ẹ náà wọn yóò finish gbogbo wọn ọ̀padà ń pè wọ́n èrè wọn ìjọba ti wá lọ́mọ kan nípa ṣòkòtò wọn ni àwọn ọmọ ìjàmbá tá nìyẹn tọ́ba lọ́mọ kan tọ́ba lọ́wọ́ òní kúnlẹ̀ fún bẹ̀ àwọn ọmọ òní kúnlẹ̀ wọn ni tẹ̀ wọn ni àwọn ọmọ ìjàmbá tá nìyẹn tí gbogbo èèyàn náà ni ìjàmbá tá ni ìdéwó alukọ̀ ìjàmbá tá ni kódà ìmọ̀ mi ti ṣe program amúdodo ọ̀rọ̀ ni ń sọ táwọn èèyàn tẹ̀lé kí ọlọ́run wọn ti bàbá orin jẹ́ ìtàn bàbá wa gbé wa lọ́wọ́ pọ́ńpọ́lá ṣe yìí kan láì kábẹ́ ìrù ọlọ́run ẹ wo agbájì agbájì tán parú agbájì tàná agbájì tàná wọn bí ọmọ kan dà pọ̀wọ́ ṣòkòtò kọjá ní agbájì lóbìnrin ní àná àwọn bàbá yẹn ó túmọ̀ sí pé súnmọ̀ ni wọ́n gbé dání wàláì làfihàn kò sí mi wọ́n tún máa bí ọmọ obìnrin kan dà pọ̀wọ́ ṣòkòtò ní agbájì gbogbo ọmọ adájọ́ ọmọ agbájì wọn bí wọn tún ń nà wá táwọn ẹ̀yà wọn tún bẹ̀ kan jáde wọn sì bí ẹnìkan dà kó lu ìlú ní agbájì. Gbọ̀dọ̀ tí ń bọ̀ tó fi lùlù wọn fi wọn dà ní sí gbọ̀dọ̀ tí ń bọ̀ tó fi lùlù lágbàjì wọn ni wọn ilú lágbàjì ewu ni wọn ń ké orin tó máa ń kọ nìyẹn wọn kàtà máa ń dá nìyẹn gbogbo kìíní wọn ti ń yí padà wọn ti ń gbé ìlú wọ àgbàjì wọn ti introduce bandiri wọ àgbàjì wọn ti introduce nǹkan míì náà wọlé gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò wa náà ti ń wọ ṣòkòtò wọn bẹ ẹsìn yìí jẹ bẹ́ẹ̀rù ọlọ́run gbogbo ojúlé àgbájì pátá ojúlé mọ́kànlá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nílọrin níbi ní àgbájì tí ń jẹ́ àgbájì ojúlé mọ́kànlá gbogbo ojúlé mọ́kànlá kò sí lẹ́tẹ̀ dẹ́tẹ̀ ní báyìí hà ó túmọ̀ sí náà làwọn bàbá yìí gbé dání níbo wọn ti rí gbogbo dáadáa yìí máa ń ṣe yìí kán bẹ́ẹ̀rù ọlọ́run ká má ba ní ayé yìí jẹ pápá jùlọ àwọn àfáà dɔktɔ le sisan o di ɔnà ipe kɔkɔ ni dɔktɔ ni sariya tɔjɔ ɔmɔ afirika kɔkɔ tɔkɔkɔ gba dɔktɔ ni saudi arabia dɔktɔ hindi musoma ɔmɔ agbaji ni ɔtɔtɔ gba tɔnse re kini wọn ni saudi fifa èèyàn mɛwàá ni wọn fún wọn seo kamal wà náà ɔtɔ lɔ seo adamu wà náà ɔtɔ lɔ wọn pɔ bɛɛ tí wọn lɔ jɔtɔ tɔnse kini wọn. A ti tun na abi ne ti six or nineteen seven. Nígbà wọn ti ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí. Bàbá yẹn dúró lórí òdodo Dọ́lá Abẹ́òkúta náà wà. Wọ́n jẹ́ kí kankan yẹ kó yẹ ìmánì wọn lórí sọ́ọ́dí àmọ́nà táwọn sáwọ́dí gbélé wọn lọ́wọ́. Àwọn ti ṣe ń bàjẹ́ kán bẹ̀rù ọlọ́run. Kán bẹ̀rù ọlọ́run pápá jùlọ àwọn àfa lọrin kán bẹ̀rù ọlọ́run wọ́n ti ń yí ìlọrin ló ń pọ̀ padà. Èyí náà wo program yẹn ẹ̀yin àfa àlọrin ẹ̀yin àfa àlọrin ń jẹ́bà ló jẹ́bà wà tá a jọ wọn àlọrin tá a tá a lọ lè kéwu wàláì láti kò sí dúpọ́ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ yín tẹ́ bá ṣe ẹ̀yin àwọn àfa àlọrin àwọn oníjà wàláì ìbànújẹ́ ni máa jẹ́ fún mi alukóra ilẹ̀ àti. tó tọ lọrun. wọn bá lọrin lójú jẹ àwọn àfa tòótọ́ sì ń bẹ́ẹ̀ lọrin àmọ́ àwọn àmúlùmálà tí wọ́n